read by Elizabeth Awoku, live from Melody FM studios here in the United Kingdom. First, let's check out the headlines. Federal government by Courtney may resume talks on Lagos Airport's mega projects. Now fund decries a 900% hike in school fees. On entertainment news, actress Eniola Badmus condemns death wishes by influencers. On business news, electricity subsidy jumps 220% to nearly 2 trillion naira. And on the foreign scene, U.S. House okays President Trump's $9 billion foreign aid media funding cut amid bipartisan backlash. And on sports news today, Taiwo Martin leads Nigeria to men's team title at the ITTF Regional Championship. Here is the news in detail, starting with entertainment stories. Actress Eniola Badmus has expressed strong disapproval after a social media influencer allegedly wished death on someone over political differences. Taking to her Instagram page, actress Badmus described the act as disheartening and urged Nigerians to embrace peaceful dialogue instead of resorting to hate and threats. The actress, who has recently been in the spotlight following a reported clash with fellow actress Lady Bakari, used the opportunity to advocate for unity, decency and respect in both political and public discourse. Legendary musician Snoop Dogg has become co-owner of championship side Swansea City in an unlikely alliance between the world of rap and football. The 53-year-old American star joins former Real Madrid stalwart and Croatia World Cup finalist Luka Modric in the club's ownership structure. Snoop Dogg made a surprise appearance on the club's social media channels last week, modeling their new home jersey for the 2025-2026 season, and the club announced that he has become an investor. And straight to local news. The Minister of Aviation and Aerospace Development, Mr. Festus Keyamo, may intervene to return a disputed multi-billion naira yet to be completed four-star airport hotel and international conference center to By Courtney Aviation Service Limited, operators of the Murtala Mohammed Terminal 2, after a 19-year protracted legal battle. According to reports, a closed-door meeting was held yesterday between the minister, top officials of By Courtney, and the managing director of the Federal Airport Authority of Nigeria, Mr. Olubunmi Kuku, at FAN headquarters in Lagos State. Sources close to the meeting reveal that the discussion centered around resolving the long-standing dispute that has kept the hotel and conference center under lock. In another story, Nigerian Education Loan Fund (NELFund) has raised concerns that 10 tertiary institutions have hiked their institutional fees by 900% for the current academic session. Particularly, the agency raised the alarm that the institutions increased tuition fees from 200,000 naira to 2 million naira. The Executive Director Operations at the fund, Mr. Mustafa Iyal, stated this during the agency's media engagement in Abuja yesterday. He, however, clarified that the fund system promptly flagged the applications and they were denied. However, it did not reveal the names of the institutions involved. The Fusegbowe ruling house, which is next to produce the next Awujale and paramount ruler of Ijebuland, has said the next Awujale must be ready to uphold the highly revered traditions of Ijebuland. The head of the ruling house, Prince Adedokun Ajidagba, disclosed this during the beating of Bedu drums, a significant cultural tradition that marks the intention of the next eligible ruling house to
to present a candidate for the Awujale stool. It would be recalled that the late Awujale, Oba Sikiru Adetona, kicked the bucket on Sunday, July 13, 2025, at the age of 91 after spending 65 years on the throne. Thank you for staying tuned. Newsline returns shortly. Please stay with us. Melody 100.7 FM. Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Makpaderu Street, Bodewasimi, Basharun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool. Yes, Melody. Melody FM 100.7. Newsline on Melody 100.7 FM. Thank you for staying with us, and the news continues straight to the business story. The federal government electricity tariff subsidy jumped from 610 billion naira in 2023 to 1.94 trillion naira in 2024. This represents a 219.67% increase in yearly subsidy funding despite the Band 8 tariff hike of April 2024. The Nigerian Electricity Regulatory Commission and analysts observe that the subsidy figures rose following the footing of the naira by President Bola Tinubu in June 2024, as well as the removal of fuel subsidies, leading to high inflation rates. According to NERC, the federal government incurred a total electricity tariff subsidy of 1.94 trillion naira in 2024 to cover the shortfall between the cost-effective tariffs and the actual tariffs approved for customers. And on the foreign scene, the United States House of Representatives under Republican control has approved a controversial $9 billion funding cut to public media and foreign aid, marking a major fiscal move backed by President Donald Trump. The bill passed in the early hours of today with a narrow 216 to 213 vote. Now heads to the White House for presidential assent. Only two Republican representatives, Brian Fitzpatrick of Pennsylvania and Mike Turner of Ohio, voted against the measure alongside Democrats. Finally, on sport news today, Nigeria clinched the men's team title at the 2025 ITTF Africa West Regional Championships, thanks to a commanding 3-0 victory over Ivory Coast in the final, with standout performances led by Taiwo Mati. The 20-year-old star, currently playing for French Pro B side Le Havre, defeated his Ivorian opponent 3-1 to set the tone for Nigeria. Teammate Matthew Kuti and Abdulbasit Abdulfatai followed up with the dominant wins against the Oba Kizito-led Ivorian side to seal the championship. Nigeria's journey to the title included a walkover win against Liberia and a 3-1 victory over the Ivory Coast in the group stage. Before we end
here's a recap of the highlights. Federal government boycotting may resume talks on Lagos Airport's mega project. Now fund decries a 900% hike in school fees. Actress Eniola Badmus condemns death wishes by influencers. Electricity subsidy jumps 220% to nearly 2 trillion naira. U.S. House okays President Trump's $9 billion foreign aid media funding cut amid bipartisan backlash. And lastly, Taiwo Martin leads Nigeria to men's team title at the ITTF Regional Championship. And we have come to the end of Newsline on Melody 100.7 FM. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Bobola Egunfemi. Edited by Temita Pebrema. I am Elizabeth Awoku. Please stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon, thanks for listening, and happy weekend. Melody FM 100.7 Melody FM Basharun Ibadan ó kọjá bẹ́ẹ̀. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ̀kásán, àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí gbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM. Eyitayo Olúṣọlá ni oníròyìn. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ boycotting lórí àwọn àkànṣiṣẹ́ tó wà ní pápákọ̀ ọkọ̀ òfurufú nípínlẹ̀ Èkó. Àjọ Netfund ti fi àìdùnnú wọn hàn lórí ìdá 500 tí ó bá owó ilé ìwé. Lẹ́ka ìròyìn àwọn amúlùdùn, òṣèré tíátà Eniola Badmus òun náà ni ó ti bu ẹnu àtẹ́lù bí àwọn èèyàn kan bí wọ́n ṣe ń ro ikú ro àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà. Ìròyìn okòwò, owó ìrànwọ́ orí iná òun náà ni ó ti fòfẹ̀ tí ó ti di tírílíọ̀nù 2 náírà báyìí. Ìròyìn ilẹ̀ òkèrè, ilé aṣòfin ní ilẹ̀ Amẹ́ríkà ti fọwọ́ sí pé kí ààrẹ Donald Trump kí wọ́n gé owó tí ó tó bílíọ̀nù $9 èyí tí wọ́n sọ pé wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèrè. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Òṣèré tíátà tí orúkọ rẹ̀ jẹ́ Eniola Badmus òun náà ni ó ti fi àìdùnnú rẹ̀ hàn lórí bí àwọn èèyàn kan tí ẹnu wọn tọrọ pàápàá jùlọ lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ bí wọ́n ṣe ń ro ikú ro àwọn èèyàn kan nítorí pé ìwòye wọn nípa ti òṣèlú òun náà ni ó jẹ́ nǹkan tó yàtọ̀. Ó sọ̀rọ̀ yìí lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram tá a mọ̀ sí IG rẹ̀. Òṣèré tíátà Eniola Badmus òun náà ni ó ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí bí èyí tí kò dùn mọ́ni nínú tí ó sì wá ń ro àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà pé kí wọ́n gba àlàáfíà láàyè. Ó ní dípò tí wọ́n fi mọ́ ro ikú ro ẹnìkan àbí kórìíra ẹnìkan. Òṣèré tíátà náà ó ní
wọ́n ti rí láìpẹ́ yìí tí ó ní gbódùn rúṣọ òun fà á kàjà pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ torúkọ rẹ̀ jẹ́ Láìdé Bákàrẹ̀. Ó wá lo àǹfààní náà láti fọn rere ìṣọ̀kan àti bíbọ̀wọ̀ fúnra ẹni nípa ìwòye ti òṣèlú àtúntòbájọmọ́ ọ̀rọ̀ ìlú pẹ̀lú. Gbajúgbajà olórin tàkasúfèé ọmọlẹ̀ Amẹ́ríkà torúkọ rẹ̀ ń jẹ́ Snoop Dogg. Òun náà ni ó ti di ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Swan City báyìí. Àjọṣepọ̀ tí wọ́n sọ pé irú rẹ̀ ò fẹ́ wọ́pọ̀ láàrin orin kíkọ àti bọ́ọ̀lù gbígbá. Ọmọlẹ̀ Amẹ́ríkà tí ó jẹ́ gbajúgbajà olórin náà ẹni ọdún 53 ó ní wọ́n sọ pé ó darapọ̀ mọ́ Luka Modric tó náà ti fìgbà kan rí jẹ́ ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid tí ó sì jẹ́ pé àwọn méjèèjì náà ti darapọ̀ mọ́ àwọn tí wọ́n jọ ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Swan City báyìí. Wọ́n ní Snoop Dogg òun náà ni wọ́n rí tí wọ́n ṣe àfihàn rẹ̀ lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn ní ọ̀sẹ̀ tó kọjá. Wàyí o, mínísítà tó wà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ọ̀gbẹ́ni Festus Keyamo òun náà ni wọ́n ní ó ṣeéṣe kó dá sí ìfàǹfà tí ó ti ń wáyé lórí àwọn àkànṣe iṣẹ́ ilé ìtura oníràwọ̀ 4 àti ibùdó ayẹyẹ tó wà ní pápákọ̀ ọkọ̀ òfurufú. Wọ́n ní ó ṣeéṣe kó dá sí kí wọ́n dá àwọn àkànṣe iṣẹ́ náà padà fún iléeṣẹ́ Baikotni èyí tí wọ́n sọ pé àwọn náà ni wọ́n ń ṣiṣẹ́ ní pápákọ̀ ọkọ̀ òfurufú Murtala Mohammed ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ọdún 19 tí ìfàǹfà ti ń wáyé lórí ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ níbi ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe èyí tó wáyé lánàá láàrin mínísítà náà àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Baikotni kódà tó fi mọ́ àdarí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn pápákọ̀ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ọ̀gbẹ́ni Olúbùnmi Kókò. Ìpàdé tí wọ́n sọ pé wọ́n ṣe ní olú iléeṣẹ́ wọn tó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní níbi ìpàdé yìí òun náà ni wọ́n ti ṣe àfihàn rẹ̀ pé ó ṣeéṣe pé kí wọ́n fi òpin sí gbódùn rúṣọ èyí tí ó ti jẹ́ kí ilé ìtura náà wà ní títìpa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ owó yá fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àjọ tá a mọ̀ sí NEDFund òun náà ni wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí bí àwọn iléèwé gíga 10 kan ṣe fi kún owó iléèwé wọn pẹ̀lú ìdá 500 ní sáà ètò ẹ̀kọ́ tá a wà yìí tí wọ́n sì sọ yìí pé àwọn iléèwé tí wọ́n ti ń san $200,000 náírà èyí ní 200,000 naira tẹ́lẹ̀ ó ní wọ́n ti ń san $2 million báyìí 2 million naira. Ẹni tí ó jẹ́ adarí iléeṣẹ́ yìí ọ̀gbẹ́ni Mustapha Iya ó ní ó sọ̀rọ̀ yìí lásìkò ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá ní àná ọjọ́bọ̀ Thursday. Àmọ́ tó sọ yìí pé òun ò ní ṣe àfihàn orúkọ àwọn ilé ìwé náà. Wàyí o, ìdílé Fúnṣẹ́gbúwà tó jẹ́ pé àwọn ni ọba kan ní ìlú Ìjẹ̀bú Òde ti sọ yìí pé Àwùjalẹ̀ tí ó bàjẹ́ báyìí òun náà ni ó gbọ́dọ̀ tẹ̀lé àṣà ohun ìṣe ti ilẹ̀ Ìjẹ̀bú. Olórí ẹbí náà ọmọọba Adédòkun Ajídàgbà ló sọ lójú ọ̀rọ̀ yìí lásìkò ìgbà tí wọ́n lu ìlú gbẹ̀dù èyí tí wọ́n sọ pé ó ń ṣàfihàn ilé tí ọba kan nílùú Ìjẹ̀bú. Níbẹ̀ òun ló ti sọ̀rọ̀ tó sì sọ pé Àwùjalẹ̀ tí ó bàjẹ́ báyìí náà ni ó gbọ́dọ̀ tẹ̀lé àṣà àti ìṣe tilẹ̀ Ìjẹ̀bú. A rántí pé Àwùjalẹ̀ tẹ́lẹ̀ ọba Síkírù Adétọ̀nà òun náà ni ó wàjà lọ́jọ́ 13 oṣù kejì ọdún 2025 lẹ́ni ọdún 91 lẹ́yìn tí ó ti lo ọdún 65 lórí àpèrè àwọn bàbá rẹ̀. Àkójọpọ̀ ìròyìn tẹ̀síwájú ní ìkànnì Melody 100.7 FM. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ká máa ṣòwò láì ṣe ìpolówó ọjà bí ìgbà téèyàn ń ṣẹ́jú nínú òkùnkùn ni kò ní yọ. Ìpolówó ọjà làgúnmọ̀ òwò. Ẹ má dà
dàbí ọ̀dọ́kùnrin tí ń ṣẹ́jú sọ́sọ̀rọ̀ lọ́mọge nínú òkùnkùn ẹ polówó ọjà yín bó ti yẹ ẹ wá bá wa dòwò pọ̀ ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn nípa pípolówó ọjà yín káàsì fi tiwa gbé tiyín lárugẹ ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ orílẹ̀-èdè Nàìjíríà ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa at Melody 107 FM ní ìkànnì Melody FM Ìbàdàn. À ń polówó ọjà tó kòwò yóò sì búrẹ́kẹ́. Melody FM ìkànnì àgbọ̀dúnú ẹ mọ̀ gbádùn ẹ̀ṣọ́. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà àkójọpọ̀ ìròyìn olóòn ni ẹ̀ ń gbọ́ ní ìkànnì Melody 100.7 FM. Owó ìrànwọ́ orí iná ní orílẹ̀-èdè wa Nàìjíríà ó ní wọ́n sọ pé ó ti fò fẹ̀ báyìí kúrò ní bílíọ̀nù lọ́nà okòólélẹ́gbẹ̀ta-ó-dín-mẹ́wàá bílíọ̀nù náírà èyí tí ó wà tẹ́lẹ̀ lọ́dún 2023 tí ó sì ti di owó tí ó súnmọ́ tírílíọ̀nù méjì náírà báyìí ní ọdún 2024 èyí tí wọ́n sọ wípé ó ń ṣe àfihàn ìdá igba tí ó fi lé èyí ní ọdún 2024 àjọ tí ó mójútó ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n ṣe ọ̀rìn kìnìún àlàyé lórí rẹ̀ wọ́n sọ wípé ní kété tí ààrẹ Bọ́lá Tinubu tí ó yọ owó ìrànwọ́ lórí epo òun náà ni kíní ọ̀hún fòfẹ̀ ní ọdún 2024 èyí tí ó jẹ́ kí gbogbo nǹkan tó wọ́n sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe sọ wọ́n ní ìjọba àpapọ̀ òun náà ni wọ́n ti san owó tí ó tó tírílíọ̀nù méjì náírà báyìí fún owó ìrànwọ́ lórí iná tí à ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè ilé aṣojú-ṣòfin kejì nílẹ̀ Amẹ́ríkà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Republican òun náà ni wọ́n ti fi ọwọ́ sí o wípé kí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump kó gé owó tí ó tó bílíọ̀nù $9 tí ó fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèrè gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọ́n ní ìgbésẹ̀ yìí òun náà ni ó jẹ́ ìgbésẹ̀ kan tó ran ètò ìṣúná ilẹ̀ Amẹ́ríkà lọ́wọ́ tí ó sì jẹ́ pé ààrẹ Donald Trump òun náà ni ó gbé ìgbésẹ̀ náà àbá yìí òun ni wọ́n sọ pé wọ́n jíròrò lé lórí o ní kùtùkùtù òní tí wọ́n sì sọ pé púpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Republican òun náà ni wọ́n fọwọ́ sí àmọ́ tí ó jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Republican méjì nílé aṣòfin náà Brian Fitzpatrick tí ó ń ṣojú Pennsylvania àti Mike Turner tó ń ṣojú Ohio òun náà ni wọ́n dìbò tako ìgbésẹ̀ ọ̀hún. Kí a tó mú àkójọpọ̀ ìròyìn tọ̀sán ìwá sópin ẹgbẹ́ àwọn kókó tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ pé ó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú iléeṣẹ́ Bicotni láti bẹ̀rẹ̀ àwọn àkànṣe iṣẹ́ tó ń lọ ní pápákọ̀ ọkọ̀ òfurufú ìpínlẹ̀ Èkó. Àjọ Netfund tí ó mójútó ọ̀rọ̀ owó ìyá àwọn akẹ́kọ̀ọ́ ti sọ pé kò bójúmu pé àwọn iléèwé kan ṣe fi kún owó iléèwé wọn pẹ̀lú ìdá 500. Òṣèré tíátà Eniola Badmus ti bu ẹnu àtẹ́lu bí àwọn èèyàn kan ṣe ń ro inú kú sí àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà. Owó ìrànwọ́ orí iná òun náà ni ó ti fò fẹ̀ báyìí tí ó sì ti súnmọ́ tírílíọ̀nù méjì náírà. Ilé aṣòfin ilẹ̀ Amẹ́ríkà fọwọ́ sí o wípé kí ààrẹ Donald Trump gé owó tó tó bílíọ̀nù $9 tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún ilẹ̀ òkèrè. Àkójọpọ̀ ìròyìn wa fún ti ọ̀sán òní ni kò ní jù báyìí lọ.
bọ̀bọ́lá eégúnfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn tèmítọ́pẹ́ brahima ní olóòtú ìròyìn èyítayọ̀ olúṣọlá lórúkọ tèmi ẹ ṣeun tẹ́ ń gbọ́ ìkànnì melody 100.7 FM. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́ Melody FM Ìbàdàn.